ọkùnrin òyìnbó ọmọ bíbí orílẹ̀-èdè England ìyún British tí ìjọba Nàìjíríà tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó fẹ́ fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìyún Andrew Wine ó mà ti sọ̀rọ̀ tó sì ti jẹ́ kó di mọ̀ pé irọ́ ni ìjọba Nàìjíríà táwọn ọlọ́pàá ń pa mọ́ òun o àti pé òun kò fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ rántí wípé lásìkò tí àwọn ọ̀dọ́ tí wọ́n ṣe ìwọ́de láti tako ìjọba burúkú àti ebi ìyún Head Bad Governance and Hungry Protest ó ní àwọn ìjọba Tinubu fẹ̀sùn kan àwọn alágbára kan páwọn ló wà lẹ́yìn ìwọ́de náà tó fẹ́ fi gbàjọba lọ́wọ́ Tinubu tí wọ́n sì ti ń gbé àwọn alágbára kan pàápàá Alhaji Bashiru Adéjìyà tí wọ́n gbé tó wà látìmọ́lé dásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí ṣá ọlọ́jọ́ ajé tí í ṣe ọjọ́ Monday ọjọ́ kejì oṣù kẹsàn-án ọdún tí a wà nínú ẹ̀ yìí ìyún ọjọ́ Monday ọ̀sẹ̀ yìí ni agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà ọmọọba Olúmúyìwá Adéjọbí ló máa ṣe ìkéde ńlá wípé ọkùnrin òyìnbó Andrew Wine tí wọ́n ló ní iléeṣẹ́ ìtàwé bookshop sí ilé ńlá tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè táwọn náà yálò l'Àbújá tí wọ́n ní ilé orí òkè bíi alájà bíi méje náà òun náà gba ọ́fíìsì síbẹ̀ láti máa fi tàwé. Wọ́n ní ọ́fíìsì ni Andrew Wine ni ó ń lò láti fi ṣe àwọn ìpàdé ìkọ̀kọ̀ lórí bí wọn yóò ṣe ran àwọn alágbára kan lọ́wọ́ láti fipá gbàjọba lórí ọwọ́ Tinubu. Kódà wọ́n ní Andrew Wine òbítíbitì owó ló gbé kalẹ̀ tó lọ jẹ́ bílíọ̀nù náírà láti fi gbàjọba kúrò lọ́wọ́ Tinubu. Bẹ́ẹ̀ náà ló ní àwọn jagunjagun tó ń ṣe àtìlẹ́yìn fún láti kó wọlé láti dá wàhálà sílẹ̀ lórí Nàìjíríà kán lè fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá ní ìdí èyí ló jẹ́ káwọn ya wọ ilé ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí nítorí pé ibì kan náà lọ́wọ́ àti Andrew Wine ni wọ́n jọ ń yálò. Wọ́n wá jẹ́ kó di mọ̀ pé kì í ṣe Andrew Wine nìkan o wọ́n ní ọkùnrin ọmọ Nàìjíríà kan tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Edo ìyún Lucky Obiyan àwọn méjèèjì ni wọ́n jọ ń ṣiṣẹ́ ìpọ̀ tó sì láwọn méjèèjì ti sá lọ àti pé ẹnikẹ́ni tó bá wọn rí wọn mú àwọn yóò fún wọn ní ẹ̀bùn ogún mílíọ̀nù náírà 20 mílíọ̀nù náírà. Ṣùgbọ́n nígbà tó ń fèsì lásìkò tó ń sọ̀rọ̀ ní ìlú London tó wà báyìí Andrew Wine jẹ́ kó di mọ̀ pé irọ́ ni wọ́n ń pa mọ́ òun. Ó ní ibi tóun ti ń ṣe ọ́fíìsì tóun ti ń ta ìwé ó ní láti bí ọdún 7 lòun ti wà ń bẹ́ẹ̀ ó ní kí ló dé tí wọ́n fẹ̀sùn ìfipá gbàjọba kan òun látọdún 7 tó wá jẹ́ pásìkò yìí iná ń fẹ̀kùn ìfipá gbàjọba kan òun. Andrew Wine jẹ́ kó di mọ̀ pé láti bí ọdún 25 25 years lòun ti ń wá sí Nàìjíríà tóun lọ tóun bọ̀ oníṣẹ́ orílẹ̀-èdè náà lòun yóò wá fẹ́ kó dàrú ká fipá gbàjọba kúrò ń bẹ́ẹ̀ ó ní irọ́ náà pamọ́ òun o àti pé òun ṣetán láti bá àwọn ọlọ́pàá sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára láti dáhùn béèrè tó bá fẹ́ fi kan òun. Bẹ́ẹ̀ ni ìyàwó Andrew Wine náà òun náà tún sọ̀rọ̀ òun náà ní ọkọ òun kò lè wà lára àwọn tí yóò fi ká gbàjọba Nàìjíríà láéláé nítorí pé Nàìjíríà jẹ́ ibi tó ti ń ṣiṣẹ́ tó sì ti máa ń wá láti bí ọdún 25 years sẹ́yìn. Nínú ọ̀rọ̀ tí Andrew Wine tó tún wá padà fi síta ni ó tún jẹ́ kó di mọ̀ pé ẹ̀rù ìwọ́de ló ń bá Tinubu ó ní ebi ọ̀wọ́n gógó àti ìnira tí ìjọba fẹ́ fi pa àwọn aráàlú ló jẹ́ kán máa ṣèwọ́de kì í ṣe pé nìyẹn nìkan ló wà lẹ́yìn wọn tó sì jẹ́ kó di mọ̀ pé lásìkò ìwọ́de náà èèyàn bíi 40 people ni làwọn agbófinró padànù tó jẹ́ aláìṣẹ̀ tí wọ́n ṣe ìwọ́de tó sì jẹ́ kó di mọ̀ pé kí Tinubu kó tètè lọ ṣe nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà bá ń fẹ́ dípò kó máa wá àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ ìjọba ìkiri.